Oluwo ìlú Ìjẹ̀jà ó ń rìn ìlú Apode ìlú Ìjẹ̀jà. Bàbá wọnú ìlú pẹ̀lú baálẹ̀ pẹ̀lú àwọn olóyè. Wọ́n ń jẹ́ kí bàbá mọ ohun tó ń ṣẹlẹ̀ nílùú Apode Ijeja. Ìlú Apode Ijeja lẹ́ ń wò yìí. Olúwo Àtàndá Múkàílà Akínwándé. Ìlú Apode Ijeja òun là ń wò yìí. Ìlú Apode ìlú Ìjẹ̀jà. Wọ́n ní ilé bàbá wa Ọbàtálá Ọ̀ṣun ìlú Apode òun là ń wò yìí. Ó tó àsìkò náà nìyẹn. Wọ́n ti pa alákọ̀ọ́kọ́ wọ́n gbé ọlọ́run ìgbàgbọ́ tó ṣe nígbà àgbò tó dẹ̀ tó ṣe lẹ́yìn wọ́n ti ẹ̀ ṣe wọ́n gbìyànjú wọ́n táyì wọ́n sapá débi tí agbára ọkà gbé lọ ṣe dé wọ́n táyì nígbà yẹn. níta mo wá tún máa ṣe tí máa dà jẹ́rìí lọ. lógo jésù agbára alálẹ̀ kò jẹ́ kí ìfẹ́ yẹn ìfẹ́ máa tẹ̀síwájú. ṣé rí àwọn ọ̀fẹ́ kan wà tó jẹ́ ìfẹ́ ìṣẹ̀tàn ìfẹ́ ìrẹ́jú ìfẹ́ eréjú wà ìfẹ́ ìṣẹ̀tàn ìfẹ́ òótọ́ ó wà kọ́lọ́njọ ìfẹ́ ìṣẹ̀tàn ìfẹ́ òótọ́ kó bá fi sápòdì nítorí pé òjò ń pa gúnbọ̀ ọjọ́ pẹ́ díẹ̀ o bàbá ọjọ́ pẹ́ díẹ̀ a ní a fẹ́ ṣe àfikún jẹ́ ṣíṣe ṣe rí kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe bẹ́ẹ̀ o kì í ṣe gbogbo èèyàn o ohun tó lọ́n bá ní kó lè ṣe ni o but àwa yìí ń sin níwọ̀n ọmọ ojú orí wa àti ní àsìkò àti bí a ṣe bá dé àná àfẹ́ ṣe ọlọ́ àjẹkùn ṣe Ilé òòṣà ìlú Apode òun la wà yìí. Olúwo ìlú Ìjẹ̀jà wọ́n fẹ́ wúre fún àwọn ará ìlú Apode. Wọ́n ní kí àró ìlú Ìjẹ̀jà wọ́n ní òun ni kó nawọ́ sí màmá. Àró ìlú Ìjẹ̀jà wọ́n ní òun ni kó nawọ́ sí Apode Ìjẹ̀jà la wà yìí. Àró Ìjẹ̀jà lẹ́ wò yẹn. Àró arẹrù ló má sọ. àṣẹ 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 Ní báyìí à ń lọ sí ojú alálẹ̀ ìlú Ìjẹ̀jà Apode. Bàbá Olúwo fẹ́ wúre ń bẹ̀ náà. Ojú alálẹ̀ ìlú Apode òun là ń lọ báyìí. Ògún ìlú Apode òun là ń wò yìí. Apode ìlú Ìjẹ̀jà. Ògún àbáláyé ìlú Apode òun là ń wò yìí. Òun là ń wò yìí. Asáwo ìlú Ìjẹ̀jà ó ń pẹ̀rọ̀. Alálẹ̀ ìlú Apode òun là ń wò yìí.
orírun Apode ìlú Ìjẹ̀jà òun là ń wò yìí. Alálẹ̀ ìlú Apode òun là ń wò yìí. Wọ́n ṣe lẹ́ṣọ̀ọ́, wọ́n kọ́lé fún un, wọ́n tún tá ìṣe ẹ̀. Àrò ìlú Ìjẹ̀jà ló ṣàdúrà yẹn. Ọmọ yín ká ṣe máa wẹ̀ ẹ́ kó gorí àlefa àbáyé kó gbádé wọ̀lú báyìí kó má nìlára báyìí o. Gbogbo ọdún ń ṣàní máa ìkọ́fẹ́ ràn kí báyìí máa ìkọ́ kábàámọ̀ lórí rẹ̀ báyìí o. Kí náà ṣe lè ṣe kó rẹ̀ máa fọ̀ sí báyìí kí lóò àpèjì kó má gbèrò sí báyìí ilé iṣẹ́ ńláńlá kó má dé báyìí kó kọ́ mèremère kó bẹ̀rẹ̀ sí ní wọ̀lú àpòjì. Èyí tí ó wí àrọ̀ tí rọ̀mọ́ ni gbogbo Ìjẹ̀jà èyí tí ó wí àrọ̀ tí rọ̀mọ́ ni ìwọ lásọ̀rọ̀ ni tó ṣe lóòjọ́ bàbá mi ni èyí tí ó wí àrọ̀ tí rọ̀mọ́ o ẹni pé kó kú àdá pẹ̀lú pa. Oluwo of Ijeja ìlú Apode kódé láyé báyìí gbogbo àtàwọn àgbàdé láyé báyìí ká má parẹ́ sí títí báyìí báyìí o báyìí délé gẹ́gẹ́ ayọ̀lẹ̀ ká délé bàbá yìí ká má lè ìtàjì mọ́ báyìí ká lè padà wà láyìí dá ká padà wà láyìí dá báyìí o kájí máa wò ọmọ yín náà ni ẹ̀fà ká ó gbòòlù parapọ̀ wọ́n fà kalẹ̀ ọmọ ẹgbẹ́ nílò ní báyìí kọ́ parapọ̀ gbà oyè rẹ̀ lọ́rẹ́ báyìí kọ́ parapọ̀ gbà oyè rẹ̀ lọ́rẹ́ báyìí ọmọ rẹ̀ gbogbo ọmọ rẹ̀ wàhálà ìjẹ́ kó máa lé sí ayá rẹ̀ kí kọ́ máa ṣe wọn ìyàwó rẹ̀ báyìí gbogbo ẹ̀ máa pè nípa wọ́n gbèrè ọkùnrin òní kọ́lé yá yìí o kọ́lé yìí báyìí o ẹ̀kọ́lá yóò ní kọ́mọ yín lọ báyìí o ọmọ àti ọmọ àtẹ̀bẹ́ o. Ìdí Ògùn là ń lọ báyìí. Akọ̀gùn ìlú Ìjẹ̀jà wọ́n wà ń bí, bá ìjìnlẹ̀ ìlú Ìjẹ̀jà wọ́n náà wà ń bí, lẹ́gùn ìlú Ìjẹ̀jà ó wà ń bí, yeye bá ìgbìlẹ̀ ó wà ń bí.